bá ní tàmàdòkè sọmọ ilé wa irọ́ ni. Personal interest nìkan tó wà bẹ́ẹ̀. Personal interest. Ẹ bá sọ̀rọ̀ ọmọlé yín ni ọmọlé yín kọ́. Bẹ́ẹ̀ bá ní tọ́lá ìsọmọlé ayé lára kò ń sòun làkọ́kọ́ o. Kábíyèsí o. Ọmọlé ọ̀sẹ́kù ti jẹ ìmáàmù bẹ́ẹ̀ rí. Kábíyèsí o. Ojú tí wọ́n gbé. Aláwìyé ọmọlé ọ̀sẹ́kù ni. Ṣé gba rẹ̀ tù yín lára àbí ó tù yín lára? Ṣé wọ́n ń bá ká ìfẹ́ tó sọnù ní ẹ̀pẹ̀ padà? Tó bá ṣe pé ní tòótọ́ Ọlọ́run kan náà lájọ ń pè. Ẹ jẹ́ kí ìfẹ́ ó padà sínú ìlú yìí o. Ṣé rí ti àwa lọ́balọ́ba ẹ fi wálẹ̀? Ọlọ́run yanjú ẹ̀, Ọlọ́run ó sì yanjú ẹ̀. Torí tiwa náà ń bẹ lára wa, Ọlọ́run ó sì yanjú ẹ̀. Ṣùgbọ́n èyí tá a bá wá sábà gbé ẹ mọ́ fàdúrà ràn wá lọ́wọ́ náà nìyí. Ìjà tẹ̀ sí ń bára yín jà kò pé o. Ìbàdàn fọwọ́ mẹ́wẹ̀ wá kó gbogbo ẹ̀yìn o. Nítorí pẹ́ẹ́nu yóò kù. Wọ́n sì máa kó. Mi ò ní tẹ̀yìn jẹ́ wọ́n máa kó. Nílùú ìlónìí, abá ní atọ́ka sí méjì kí la rí gbà lọ́wọ́ ìjọba. Kò sí nítorí pẹ́ẹ́nu wa ò kò ní. Tẹ́nu wa bá kò. Tá a bá béèrè nǹkan lápapọ̀ àrígbà. Ṣùgbọ́n tèmi ń lọ béèrè. Tálájí ń lọ béèrè. Tálájí náà ń lọ béèrè. Ìtí wọ́n béèrè ni wípé títa làwọn fẹ́ gbọ́. Wọ́n bá ti gbogbo ẹ̀sẹ̀ gbẹ kan. Ẹ sì wọ àwọn Ìbàdàn ìyàwó mi mọ màṣírí wọn dáadáa. Bí Ìbàdàn máa ń bára wọn jà lọ́sàn-án. Tó bá dòru kílẹ̀ ò tó mọ́ wọn parí ẹ̀. Tí wọ́n bá fẹ́ béèrè nǹkankan lè gbọ́jà wọn nígbà tí wọ́n bá gba tí wọ́n bá fẹ́ tán wọ́n tún láwọn tó ń jà ẹ̀rọ ni ìyẹn náà fi máa ń pòwe pé Ìbàdàn láàmà àwọn láyípo yẹn ni wọ́n fi hàn wá láyípo yẹn ni ẹjá wa náà wá. Ọba sábàbí nípò ọba sábàbí ni ọmọ bá pọ̀ jáde rẹ̀ kódà àwọn tó ń bẹ́tà mi wọ́n wà tí wọ́n rí ìdìbò yìí dé ẹni Ọlọ́run bá tilẹ̀ kó máa dé kó ló máa débẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé kì í sọba ní mú ìdàgbàsókè wá. Ọba lè contribute ní ọmọ ìlú ní mú ìdàgbàsókè wá. Bó o lọ bá ṣe lè lówó tó kí ló ní. Mo máa ń béèrè aláìtí Ọlọ́run darí yín pẹ́ Ọlọ́run ti gbé yín sókè ẹ̀ ní wálẹ̀ ẹ bá ń dárúkọ èèyàn méjì tó níbi tiẹ̀ nínú mi wọ́n pọ̀ ọyọ ẹ̀ máa dákọ̀ níbo wọ́n wà oṣù wá sọ pàtó jẹ lára wọn láti. níbo ni wọ́n wà kò sí. Ní ẹ bá pọ̀ àwọn tí ìlú ń jẹ lè mímọ̀ èmi ọ̀mẹ́ni tó wà tí èlú ò mọ̀ tó wà. So Ọlọ́run ó ran ìlú wa lọ́wọ́. Amina. Ọlọ́run sì lu ẹ̀yin náà láti. Amina. Láti gbogbo ẹ̀ dúpẹ́. Nítorí pé ní gbogbo tọ́lọ́run ṣe fún àwọn òfin tọ́lọ́run sẹ́yìn. Apẹ́ ká tó mọ Ọlọ́run ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká mọ òun. Ká bá mọ Ọlọ́run ká tó kú ni ọ̀bá burú. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká mọ òun. Àsìkò ilé aláfọwọ́ àkọ́bà gbóhùn ìbí ọ̀bá gbóhùn lọ́wọ́ àlájá ni. Ní ìsìnkú àgbóhùn lọ́wọ́ àlájí o. Ṣùgbọ́n kò yẹ ọ̀sọ́ bá àṣà gbóhùn. Kì í sọ pé àgbóhùn ọ̀wà. Àgbóhùn wà. Àgbóhùn bá wà. Àgbóhùn jẹ̀bí wà. Gbogbo èlò wà ìdábẹ́ wà ní ẹ̀yọ́ ọmọ. Ẹ bá lọ arúmọlé. Ẹ lọ bá ọ̀pẹ́ yìí fẹ́ tẹ̀lé. Ẹ lọ bá gbà. Ọlọ́run sì jẹ́ kó jẹ́. Ṣùgbọ́n ó kọ alábòmí tí kò kọ lé wọn mọ́lẹ̀. Ọlọ́run ó jẹ́ ká rí. Amina. Ọlọ́run ò ní gbà ọ lọ́wọ́ wa báyìí.
jẹ́ màá fẹ́ gba ìkọ́dù lọ́wọ́ ọkọ ilé odò rìkèjì pọ̀ odò rìkèjì odò owó bíi tí ìwọ náà ṣùgbọ́n ìta ti jẹ́ kó sọ fún mi pé inú náà dùn wò ilé òní sópin ara o ilé òní sópin ara o ilé òní sópin ara o ọ̀dà sí bá bí a ti jáde ayò ní tẹ́lẹ̀ tí wà náà o ẹ ṣeun.